Ifá orí mi rèé o, àjíkí ọ̀rọ̀, ọba ọ̀rọ̀, ire ni Ifá wí o, níbi tí a gbé dá Ifá ọmọ Ìdílọ́tún, ìká lọ́wọ́ òsì. Ifá lòun ríre ń bẹ̀ fún ẹni tó dá Ifá yìí tàbí ẹni tá a dá Ifá yìí fún. Ifá ní ẹbọ alátùṣe ni kí onítọ̀hún kó lọ máa rú o. Ifá ní àwọn nǹkan onítọ̀hún rèé tó ń dẹnu kọlẹ̀. Ifá ní kó lọ máa rúbọ alátùṣe ń bẹ̀. Ifá ní òun jẹ́ kí ó dá nìkan ṣe ilé ayé ẹ̀ o. Ifá ní ẹbọ alátùṣe òun ni kó lọ máa rú. Ọ̀nà tí Ifá gbà tí Ifá ṣe ń jẹ́ bẹ́ẹ̀ náà rèé o. Ifá yìí dí kákáká, babaláwo ilé ló dífá fún ilé. Ilé leléyìí ló ń ṣọ̀gbọ̀gbọ̀n àrùn nílẹ̀, ló ń nara kàkà aláìlè dìde. Wọ́n wá ní kó lọ rúbọ pé kó bà lè rí èèyàn tó máa ṣùgbà ẹ̀. Ilé kó kára ńlẹ̀ ó rúbọ o. Kò pẹ́ kò jìnnà bí gbogbo ọmọ aráyé bí wọ́n ṣe bẹ̀ sí ṣùgbà ilé nìyẹn. Ifá ní òun ò ní jẹ́ kẹ́ni tó dá Ifá yìí, òun ò ní jẹ́ kó dánù kan ṣe ilé ayé ẹ̀ o. Ifá ní òun á jẹ́ kó rí olùrànlọ́wọ́. Ifá ní àwọn tó máa ràn lọ́wọ́, Ifá lòun á gbé dìde fún. Ifá ní kó lọ fi ọkàn rẹ̀ balẹ̀, Ifá ní kó rúbọ ni. Bí gbogbo àwọn ọmọ aráyé wọ́n ṣe ṣùgbà ilé nìyẹn, wọ́n ṣe bẹ̀ sí tú ilé ṣe nìyẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni tó máa múṣò wá ti múṣò wá, ẹni tó múgi wá ti múgi wá, ẹni tó mú páànù wá ó ti mú páànù wá. Wọ́n ṣe bẹ̀ sí tú ilé ṣe nìyẹn. Bí ilé ṣe di arẹwà nìyẹn. Tí inú ilé wá ń dùn, ó ń jó ó ń yọ̀, ó ń yin awo, awo ń yin Ifá. Ó lóun máa dúpẹ́ tóun rúbọ ìdí kákáká, ìdí kákáká. Ohun tá à ń gbọ́ nìyí tí àwọn èèyàn bá ń kọ́ ilé, tó ń kan ilé lọ́wọ́, a máa gbọ́ ìdí kákáká, ìdí kákáká. Ifá ní òun pín ire alátùṣe fún onítọ̀hún. Ifá ní kó rú ẹbọ alátùṣe ń bẹ̀. Ifá ní nǹkan rẹ̀ tó ti ń dẹnu kodò, nǹkan rẹ̀ tó ti ń bàjẹ́ lọ, bí nǹkan kan rẹ̀ tó ti ń bàjẹ́ lọ o. Ifá ní kó rúbọ ń bẹ̀. Ẹbọ alátùṣe. Ifá ní òun ní jẹ́ kí nǹkan rẹ̀, Ifá ní òun ní jẹ́ kó bàjẹ́ o. Ifá sọ bẹ́ẹ̀, Ifá fìtì. Ifá ní àwa tá a dá Ifá ọmọ Ìdílọ́tún, ìká lósì. Ifá ní òun pín ire àìkú fúnni níbẹ̀. Ifá ní òun ò ní jẹ́ kẹ́ni tọ̀hún kó kú ní kékeré o. Ifá ní ẹbọ ẹ̀mí gúngùn ni kí ẹni tó dá Ifá yìí ìdínkà. Ifá ní ẹbọ ẹ̀mí gúngùn. Ifá ní òun náà ni kó lọ máa rú o, pé òun ò ní jẹ́ kó kú ní kékeré o. Ifá ní ìdí kákáká èjìká. Adífá fún ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì, èyí tí ń re ayé aláìní kú kọ́ngírí. Ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì lélẹ̀, òun ló lọ dífá pé ilé ayé tóun lọ yìí, báwo lòun ṣe máa ṣe tóun á dàgbà, tóun á dògbó, tóun ò ní kú lémèrè. Ifá ní kí ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì wọ́n ní kó rúbọ o, pé àwọn ò ní jẹ́ kó kú ní kékeré. Gbogbo ohun tí àwọn babaláwo kà ní ẹbọ fún ọ̀pẹ̀ níjọ́ náà, òun lọ̀pẹ̀ rú pérépéré, kò dá kankan dúró ń bẹ̀. Kò pẹ́ kò jìnnà bí ọ̀pẹ̀ ṣe dàgbà tó dògbó nìyẹn. Ijó ló wá ń jó, ayọ̀ ló ń yọ̀, ó yin awo, awo yin Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ifá yìí ìdí káká èjìká. Adífá fún ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì, èyí tí ń ra ayé aláìní kú kọ́ngírí bí ọ̀tá. Ẹbọ làwo ní kó ṣe, ó gbẹ́bọ ń bẹ̀ ó rúbọ, ó gbèrú ó tèrú, kò pẹ́ kò jìnnà. Ẹ wá bá ní láìkú kọ́ngírí, àìkú Ifá dùn ó joyin lọ, àìkú Ifá dùn ó jàdùn, àìkú Ifá dùn ó joyin lọ. Ifá lòun pín ire àìkú fẹ́ni tó dá Ifá yìí o. Ifá lòun ò ní jẹ́ kó kú kékeré o. Mo ṣe ẹ̀ làbọ́rú, mo ṣe ẹ̀ làbọ́yè, mo ṣe ẹ̀ làbọ́yè bọ́ ṣíṣẹ́ o.